Happy birthday. Yeah, well. Okay, Father, don't be. Okay, Oh, the material, eh? Oh, yes. Level. I'll be level. Olóyè. Bàbá olóyè. Bàbá olóyè. Daddy. Orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè. Ìgbàgbọ́ wa dẹ̀ ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ṣùgbọ́n àtòmìnira ní ẹ̀jẹ̀ ká máa lè fà. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àdóhùn tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ni ẹ̀kọ́. Ìmọ́lẹ̀ Ẹ bá wọn jẹ́ di ògo adúláwọ̀. Ìwọ ni Bàbá di ọbẹ̀ yẹn mú. ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Happy birthday, sir. Long life And prosperity. Uye. to you. Happy birthday to you. Happy birthday to you. Grandpa, happy birthday to you. Tá a bá ń ṣe àjọyọ̀ yìí ní ìwòye àmọ́dún orílẹ̀-èdè tiwa láti máa ṣe. Àmín, àṣẹ. Ọkàn ò ní bí wa lọ́nà. Àmín. Ọlọ́run ló ní gbogbo agbára. Kò sẹ́ni tó lè stop Ọlọ́run from doing what he wants to do. Bẹ́ẹ̀ni. Yeah. There is nothing too hard for him. That's our song. Moses ní
nígbà tí àwọn ọmọ Israẹli jáde tán tó wá clear pé kò sẹ́ni tó lè lé wọn mọ́ àwọn ọmọ Egypt ti àwọn àmì Egypt tán ti perish nínú Òkun Pupa wọ́n sì ti wà ní òwe ha is that possible? Who is like unto thee, O Lord? Our own cry is, Lord, nothing is too hard for you. That's our own cry. Nothing is too hard For you. That's it. Ah, Lord God. Ah, Lord God, you have slain our nation by thy thy Lord and outstretched hand. There is nothing too hard for thee, oh Lord. There is nothing too hard hard for for thee. I congratulate you all. Thank you, sir. Thank you, sir. This time next year we'll be celebrating in our own homeland. Amen, sir. The power of God will do it. The Amen. love of God will do it. Amen. There is nothing too hard for him. Amen. Right. So now we can eat our cake and drink our Champagne and eat. and have fun. Huh? Maybe.